Dig out the root. Let's go into the book of Joshua. The book of Joshua. Chapter 7. Amen. Amen. That is where God wants to expose certain things to you. And I want us to read from verse 1 to 12. It's a long verse. Yes. For the children of Israel committed a trespass in the accused thing. Yes. For Achan, the son of Carmi, the son of Zabdi, the son of Zerah, of the tribe of Judah, took of the accused thing. And the anger of the Lord was kindled against the children of Israel. Yes. And Joshua sent men from Jericho to Hai, which is beside Beth-Haven, on the east side of Beth-El, and spake unto them, saying, Go up and view the country. And the men went up and viewed Ai. And they returned to Joshua and said unto him, Let not all the people go, but let about 2,000 or 3,000 men go up and smite Ai. And wọ́n sì padà tọ̀ Joshua wá, wọ́n sì wí fún un pé má ṣe jẹ́ kí gbogbo ènìyàn kí ó gòkè lọ, ṣùgbọ́n jẹ́ kí ìwọ̀n 2,000 tàbí 15 ènìyàn kí ó gòkè lọ kí wọ́n sì kọlu Ai. Má ṣe jẹ́ kí gbogbo ènìyàn lọ ṣiṣẹ́ níbẹ̀ nítorí díẹ̀ ni wọ́n. And make not all the people to labor thither, for they are but few. Verse 4. So there went up thither of the people about 3,000 men. And they fled before the men of Ai. And the men of Ai smote of them about 36 men. For they chased them from before and gate unto Shebarim, and smote them in the going down. Wherefore the hearts of the people melted and became as water. And Joshua rent his clothes and fell to the earth upon his face before the ark of the Lord. Àwọn ènìyàn Ai pa ènìyàn 140 nínú wọn, wọ́n sì lépa wọn láti ẹnubodè títí dé Sebraimu, wọ́n sì pa wọ́n bí wọ́n ti ń sọ̀kalẹ̀. Àyà àwọn ènìyàn náà já, ó sì di omi. Joshua sì fa aṣọ rẹ̀ ya, ó sì dojúbolẹ̀ níwájú àpótí Olúwa títí di àṣálẹ́. Òun àti àwọn àgbà Ísírẹ́lì wọ́n sì bu ekuru sí orí wọn. Joshua sì wí pé, Yé, Olúwa Ọlọ́run, nítorí kí ni ìwọ fi mú àwọn ènìyàn yìí kọjá Jọ́dánì láti fi wá lé ọwọ́ àwọn Ámórì láti pa wá run? Àwa ìbá mọ̀ kí a jókòó ní ìhà kejì ọ̀hún Jọ́dánì. And Joshua said, Alas, O Lord God, wherefore hast thou at all brought these people over Jordan to deliver unto us into the hand of the Amorites, to destroy us? Would to God we had been content and dwelt on the other side Jordan. O Lord, what shall I say when Israel turned their back before their enemies? For the Canaanites and the inhabitants of the land shall hear of it, and shall environment us around, and cut off our name from the earth. And what wilt thou do unto thy great name? Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. If you listen to that particular passage, tí o bá gbọ́ ibi tí a kà yìí, or you are having your Bible with you, tàbí o ní Bíbélì rẹ, and you read along with us, o sì ń kà á pẹ̀lú wa bákan náà, you will know that it's a story ìwọ yóò mọ̀ wípé about the Israelites. nípa àwọn ọmọ Ísírẹ́lì. Amen. Amen. After the miraculous victory they got
through by shouting hallelujah unto the wall of Jericho. Lẹ́yìn ìṣẹ́gun ńlá ilé tí wọ́n ní nígbà tí wọ́n ké hallelujah ńlá sí odi Jericho. And then the wall of Jericho was broken into pieces by shouting only hallelujah. Odi Jericho sì wó lulẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí wọ́n ké hallelujah. Because that is what God told them that he will use to break the wall of Jericho before them. Torí pé ohun tí Ọlọ́run pa láṣẹ fún wọn láti ṣe eléyìí òun ni pé kí wọ́n ké hallelujah. And then the wall of Jericho was broken into pieces. Odi Jericho náà a sì fọ́ túútúú. Amen. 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 Because at that time, torí pé ní ìgbà náà, the people were still with God. Àwọn ènìyàn náà wọ́n wà pẹ̀lú Ọlọ́run. And God was also with them. Ọlọ́run sì wà pẹ̀lú wọn. What is the meaning of being with God? Kí ni ìtumọ̀ kí ẹ wà pẹ̀lú Ọlọ́run? When you obey God. Nígbà tí o bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. When you obey His commandment. Nígbà tí o bá gbọ́ràn sí àṣẹ rẹ̀. When you keep to His commandment. Nígbà tí o bá tẹ̀lé àṣẹ rẹ̀. God will continue to be with you. Olúwa yóò sì máa wà pẹ̀lú rẹ. The Israelites did not obey the commandment of God again. Àwọn ọmọ Ísírẹ́lì kò gbọ́ràn sí àṣẹ Ọlọ́run mọ́. As we have seen it in this particular package. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú eléyìí. As we have seen it in this particular passage. Gẹ́gẹ́ bí a ṣe rí nínú ibi tí a kà. Amen. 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 Praise the Lord. Hallelujah. God said. Ọlọ́run sọ pé. Joshua should take all the Israelites to the promised land. Joshua gbọ́dọ̀ mú àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ ìlérí. And that any nation that they come across on the road. Wípé orílẹ̀-èdè tí wọ́n bá pàdé nínú ọ̀nà. That God will give them victory over them. Ọlọ́run yóò sì fún wọn ní ìṣẹ́gun. And God was giving them victory over all nations. Olúwa sì fún wọn ní ìṣẹ́gun. But may I tell you, children of God. Jẹ́ mo lè sọ fún ọmọ Ọlọ́run. God has given them victory over the land of Jericho. Ọlọ́run tí ó fún ọ ní àṣeyọrí lórí ilẹ̀ Jericho. When these people were about to get to the city of Ai. Nígbà tí àwọn ìtàn fẹ́ dé ilẹ̀ Ai. The city of Ai is just a small town. Ilẹ̀ Ai jẹ́ ìlú kékeré. A city of Ai is just a small town. Ó jẹ́ ilẹ̀ kékeré. A city that is of few people. Ó jẹ́ ìlú tó ní ènìyàn kékeré. And then before they went to the city of Ai. Kí wọn kó tó tẹ̀síwájú lọ sí ilẹ̀ Ai. Joshua, the captain of the warrior of God. Joshua olórí ogun Ọlọ́run. Amen. Amen. Knew that he has to pay visit to that city. Ó mọ̀ pé òun gbọ́dọ̀ ṣe ìbẹ̀wò sí ìletò náà. Amen. Amen. Only a wise man. Ẹni akíkanjú nìkan. Olóye ènìyàn. Olóye ènìyàn. Only a wise man. Olóye ènìyàn nìkan. We study the case before him. Ni yóò ṣe àbẹ̀wò sí ohun tí ó wà níwájú rẹ̀. We study the problem before him. Yóò farabalẹ̀ wo ìṣòro wájú rẹ̀. In a spiritual way. Ní ọ̀nà tí ẹ̀mí. Before he go into it. Kí ó tó tọ̀ ọ́ lọ. Joshua knew that they need to go and spy the city of Ai. Joshua mọ̀ wípé wọ́n láti lọ ṣe àmì sí ìlú Ai. So that they will know their weakness, they are strong, the area where they are strong. Kí wọn kó lè mọ ibi tí wọ́n kù sí and àti ibi tí wọ́n lágbára sí. the population of the city of Ai. Àti iye ènìyàn tí ó wà ní ìlú Ai. And when they came back with the result. Lẹ́yìn tí wọ́n wá pẹ̀lú àbáyọrí rẹ̀. They discovered the city of Ai they were with just few people that were living there. Wọ́n wá rí wípé ní ìlú Ai ìwọ̀nba ènìyàn ni ó ń gbé ìlú náà. And by their calculation. Nígbà tí wọ́n ṣe ìṣirò wọn tán. Joshua knew that they need to send just few people to the city of Ai. Joshua wá rí wípé ìwọ̀nba ní ènìyàn tí wọ́n láti to come and face the people of Ai. Láti bá àwọn ènìyàn náà jà. But unbelievable. Ṣùgbọ́n ó yanilẹ́nu. When they got there. Nígbà tí wọ́n dé ibẹ̀. The Bible testifies. Ìwé mọ́ fi yé wa. The people of Ai. Àwọn ènìyàn Ai. Smote the people of Israel. Wọ́n pa àwọn ènìyàn Israẹli run. They destroyed them and they killed them. Wọ́n pa wọ́n wọ́n sì. And this thing got to the notice of Joshua. Eléyìí wá dé etí ìgbọ́ Joshua. Because Joshua did not follow them to the battle. Torí pé Joshua kò tẹ̀lé wọn lọ sórí ojú ogun. They underrated Ai. Wọ́n fi ojú kéré ìlú Ai. And surely Ai was a small city. Dájúdájú ìlú kékeré ni Ai. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. And when Joshua heard about this. Nígbà tí Joshua gbọ́ nípa eléyìí. That his people were being killed. Wípé a ti pa àwọn ènìyàn wọn. And all others ran for the people of Ai. Àwọn ènìyàn tó kù wọ́n wá sá fún ìlú Ai. The Bible say. Ìwé mọ́ ní pé. Joshua rent his cloth. Ó ní pé Joshua fa aṣọ rẹ̀ ya. He was very, very sad.
He couldn't believe it. You know, you also know the battle that is confronting you. The problem that is in your life. After several prayers, still yet you have not got out of that problem. That sorrow has not got away in your life. That bitterness is still there in your life. There is something that is behind it. You need to dig out something out. You need to dig out a root. The Bible says Joshua was still battling. He even went to the extent. The Bible says Joshua went to the extent of putting ash on his head. He was in the bitterness of mind. He couldn't believe it. And then he started to question God. How did God allow this thing to happen? As God of Israel, so loyal to the God of high? Amen. Amen. As many of us say today, when there's a problem in our life, we began to question God. Is my God no more alive? The problem of some people got to the extent that unbeliever will be questioning them. Whether your God, are you not serving God again? Is your God not powerful to solve this problem for you? Amen. Are you encountering this type of a thing? I'm assuring you today, after this message, if you can dig out the root that I'm about to tell you, victory shall be yours in the mighty name. Success will come in your way. And you have a breakthrough. And your enemy will see you. And they will know that you are a new person. Glory be to God in his highest. Praise the Lord. Hallelujah. Joshua was still in this particular mood. Unknown to Joshua, that something has happened. But God opened his eyes. God came to him. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. He told him, I want us to go into the scripture. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I want us to let's go back to where we stopped. Verse 21. Yes? No, not verse 21. Praise the Lord. Hallelujah. Verse 10. And the Lord said unto Joshua, yes, get thee up. Yes. Wherefore liest thou thus upon thy face? Israel hath sinned. Israel hath sinned. And they have also transgressed my covenant. Yes. Which I commanded them. For they have even taken of the accused thing. Amen. Israel ti dẹ́ṣẹ̀. Yes. Wọ́n ti bà májẹ̀mú mi jẹ́ tí mo pa láṣẹ fún wọn. Àní wọ́n ti mú nínú ohun ìyàsọ́tọ̀ ni. Yes. Wọ́n sì jalè, wọ́n sì ṣe àgàbàgebè pẹ̀lú, àní wọ́n sì fi sínú ẹrù wọn. Praise the Lord. And have stolen, yes, and dissembled also, and they have put it among their own stuff. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. That is, the Israelites, wípé àwọn ọmọ Israeli, they have taken an accused thing. Wọ́n ti mú ohun ìyàsọ́tọ̀. That God has told them that they must not take. Eléyìí tí Ọlọ́run sọ fún wọn láti má mú. That they must destroy. Wípé kí wọn kí ó parun. But one of them took it. Ṣùgbọ́n ìkan nínú wọn sì and hide it. Ó sì fi pamọ́. Amen. Amen. And because of a sin of that man. Ní títorí ẹ̀ṣẹ̀ tí ẹni dá. Because of that mistake of that man. Nítorí àṣìṣe ẹni. Because of that sin that that man has committed. Nítorí ẹ̀ṣẹ̀ tí ẹni dá. God withdrew his backing from the back of Israel. Olúwa wá mú ìfẹ́ rẹ̀ kúrò ní ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. And then God did not back them again. Olúwa kò sì dúró tì wọ́n, kò tì wọ́n lẹ́yìn mọ́. Amen. Amen. What am I saying, children of God? Kí lèmi ń sọ fún ọmọ Ọlọ́run? What am I saying, children of God? Kí lèmi ń sọ ọmọ Ọlọ́run? Achan was the person. Achan ni ẹni náà. The Bible says he committed sin. Ó ní ó dẹ́ṣẹ̀. He took an accused thing. Ìwé mọ́ sọ pé ó mú. And it was unknown to Joshua.
Joshua kò sì mọ eléyìí. And that is why the city of Ai have victory over them. Ìdí ni eléyìí tí ilẹ̀ Ai tí ó ṣe borí wọn. Today, lónìí, in a family, nínú ẹbí, some husbands, they are the archons of their family. Ó lè jẹ́ pé ọkọ ló jẹ́ aka inú ẹbí náà. There are some wives that they are archons of their family. Ó lè jẹ́ pé ìyàwó ló jẹ́ aka nínú ẹbí. There are some children that they are archons of their family. Àwọn ó lè jẹ́ pé àwọn ọmọ ni aka inú ẹbí náà. Who have taken the accused thing. Eléyìí tó ti mú ohun àìmọ́. What God said they should not do. Eléyìí tí Ọlọ́run sọ pé wọn kò gbọdọ̀ ṣe. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. That day, Ní ọjọ́ náà. amen. Amen. Because of that sin, Nítorí ẹ̀ṣẹ̀ yìí, they were tormented by Ai. àwọn Ai wọ́n sì jẹ wọ́n níyà. Amen. Amen. Today, lónìí, there are many families ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló wà. that have been tormented Eléyìí tí a ti jẹ níyà. because of what the accused thing that is with them. Nítorí ohun àìmọ́ tí ó wà lọ́wọ́ wọn. Amen. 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 Are you passing through that type of a thing? Ǹjẹ́ wọ́n ń la irú ìkórìtà báyìí Are you under the torment of Satan? Ǹjẹ́ o wà lábẹ́ àkóso ìjẹníyà Sátánì? Are you under the torment of devil? Ǹjẹ́ o wà lábẹ́ Are you under the ìjẹníyà torment of evil spirit? Ǹjẹ́ o wà lábẹ́ ìjẹníyà ẹ̀mí èṣù? I want you to take up your step today. Mo fẹ́ kí o gbé ìgbésẹ̀ rere lẹ́yìn. I want you to dig out that power, that thing that make that enemy to have power over your life. Àní gbòǹgbò náà eléyìí tí ó jẹ́ kí ọ̀tá kó lágbára lórí ayé rẹ. Because sin torí pé ẹ̀ṣẹ̀. hand over every sinner to the hand of devil. Ó fi gbogbo ẹlẹ́ṣẹ̀ sí ọwọ́ èṣù. Praise the Lord. Hallelujah. But Jesus Christ, Ṣùgbọ́n Jésù Kristi. whoever that accepted him, ẹnikẹ́ni tí ó bá gbà á release everybody from the power of devil. Ó tú gbogbo ènìyàn sílẹ̀ kúrò lọ́wọ́. Jesus Christ will release you out from the hand of devil today in the mighty name of Jésù Jesus. Kristi yóò tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́. I say the name of Jesus Christ will release your family from the torment of devil from today in Jesus' name. Orúkọ Jésù yóò tú ẹbí rẹ sílẹ̀ And your kúrò family will not be the same again in Jesus' ẹbí rẹ kì name. yóò sì wà bákan náà mọ́ lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Accused thing Ohun ìyàsọ́tọ̀. was the root of their failure. Ó ní gbòǹgbò ìjákulẹ̀ wọn. Was the root of their failure. Ó jẹ́ gbòǹgbò ìjákulẹ̀ wọn. Amen. Amen. Let's go into verse 24 and 25. Ẹsẹ̀ kẹrìnlélógún. Àti ẹsẹ̀ kẹẹ̀dọ́gbọ̀n. And Joshua Yes. and all Israel with him Yes. took Achan the son of Zerah Yes. and the silver and the garment and the wedge of gold Yes. and his sons Uh-huh. and his daughters Yes. and his oxen Yes. and his asses Uh-huh. and his sheep Yes. and his tent Yeah. and all that he had. Yes. And they brought them unto the valley of Achor. Yes. And Joshua said, Yes. Why hast thou troubled us? Yes. The Lord shall trouble thee these days. Amen. And all Israel stoned him with stones. Yes. And burned them with fire. Praise the Lord. Praise the Lord. Because of the time, children of God, we all have seen what has happened. When it was known to Joshua, because of their failure, when God revealed the root of the problem of their life, and Joshua now called Achan and all the family of Achan, and they were killed. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. When the root of their failure was made to them, known to them, and Achan was killed and destroyed. Amen. Amen. These people went back to the city of Ai. And then they destroyed the city of Ai. Because the accused thing has been taken away from them. May I tell you today, beloved children of God, when that accused thing is taken away from your life, you will revisit that your failure. And then victory shall be your portion again. Amen. Amen. What I'm saying is this: all the area that you have failed, the moment you make correction with God, the moment you reconcile with God, the moment you make yourself perfect before God, you will go back
to that thing that you had failure on. And I tell you, success shall be yours. Amen. In the mighty name of Jesus Christ. Amen. Because by that time, God Almighty will be at your back. Amen. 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 Achan was killed because of his sin. But you don't need to be killed. Glory be to God. Jesus Christ has died for you. He has died for me. So that you don't need to die again. Your death is no more necessary. Because of your sin. You don't need to die again. If you can accept Jesus Christ. Amen. And that is why I told you earlier on. You cannot do without Jesus Christ. You need to accept him as your Lord and Savior. Amen. You will not need to die. Only what you need to do is to confess your sin. Dig out your sin out. Amen. Beloved, God does not compromise sin. Amen. No matter who you are. No matter whoever you are. Amen. Amen. No matter who you are. No matter who you are. No matter how warrior you are. No matter whatever you may be. You might be an anointed person of God. Let me give you an example. Praise the Lord. Hallelujah. There was a person in the Bible. And that person was a warrior of God. Who is this person? The Bible called him. We all know him. King David. David happened to be a warrior of God. Amen. Amen. And the anointing of God was upon him. But when he committed sin, God did not say because he was an anointed man of God. God did not say because he has anointed him and compromised sin in his life. Beloved children of God. And nothing in your life. Whether you are an evangelist, whether you are a pastor, whether you are a prophet of God, whether you are a bishop, whoever you may be, whether you are just a Christian, God doesn't compromise sin. He doesn't compromise sin. The Bible says his eyes doesn't see sin. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Beloved, dig out the root today. Let me tell you the story of a person. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. That bitterness in your life might be because there is something that you need to dig out. Maybe there's something that you need to uncover. There's something that you need to open up. Amen. Amen. Don't say maybe God knows everything. Some people think and say God knows that I'm a sinner. The sin I committed, God knows it. Does it necessary for me to confess it? Before God can forgive me? Yes, God wants you to confess your sin. He wants you to confess your sin. The Bible says in the book of Proverbs 28. Verse 13. 28. Yes. He that covereth his sin shall not prosper. He said, whosoever covereth his sin shall not prosper. But whoso confesseth and forsaketh them shall have mercy. He said, whosoever, either woman or man, either sinner or great, poor or rich, confess his sin
he shall receive mercy. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó jẹ́wọ́ tí ó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú. Amen. Amen. So God is expecting you to confess your sin. Ọlọ́run ń retí kí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. And forsake it. Kí o sì kọ̀ sílẹ̀. The moment you do that, níwọ̀nba ìgbà tí o ṣe eléyìí. victory is yours from today. àṣeyọrí ó jẹ́ tirẹ̀ in the mighty name of Jesus Christ. Let me tell you, as I've said earlier on, jẹ́ kí n sọ fún ọ bí mo ṣe kọ́kọ́ sọ. of the story of a renounced evangelist. Ìtàn evangelist kan tí ó This evangelist was the power of God was with him. Agbára Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀. The anointing of God was upon him. Àmì òróró Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀. He was going from one place to the other. Ó ń lọ láti ibì kan sí òmíràn. And through him, nípasẹ̀ rẹ̀. many people are having breakthrough. Ọ̀pọ̀lọpọ̀ ní ìtúsílẹ̀. Through him, nípasẹ̀ rẹ̀. through his ministration, nípasẹ̀ iṣẹ́ a lot of people had victory. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìṣẹ́gun. Amen. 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 Praise the Lord. Hallelujah. But at this particular time, ṣùgbọ́n ní àsìkò yìí. when the wonderful things was being done through his ministration in the life of many people. Nígbà tí ìyanu bá ń ṣẹlẹ̀ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nígbà tí ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Amen. Amen. Nígbà tí iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́. That's what I said. In English. When series of miracles happened through his ministerial work. Amen. Amen. Nígbà tí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. When miracle happened in his ministerial work. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run yìí? Do you realize this minister of God? Ogun kan wà nínú ayé tirẹ̀. There was a problem in his life. Èyí tó sì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó máa wípé. The one that allowed people to say. Ṣé ní òtítọ́ ni Ọlọ́run pè eléyìí? Is it certainly bí God Ọlọ́run bá pè é. If God calls tó sì jẹ́ pé ẹ̀mí Ọlọ́run. And it's the spirit of God. Ló ń gbọ́wọ́ rẹ̀ ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. That is working through him. Tí àwọn fojú rí yìí. That they can see by themselves. Tí àwọn fetí gbọ́ yìí. That they are hearing. Kí ló dé tí ò ní ìṣẹ́gun lórí eléyìí? Why can he not be victorious? Why is this problem coming to him? Amen. Mo ti sọ fún ọ síwájú wípé. I told you before. Ìfàmì òróró yẹn Ọlọ́run. That anointing of God. Nínú ayé ènìyàn. In somebody's life. Kò sọ wípé kí èèyàn kó dá ẹ̀ṣẹ̀. Doesn't allow you to kò fi àyè gba ẹ̀ṣẹ̀ nínú ayé ènìyàn. Doesn't allow sin in your life. Amen. Amen. Kí ni tó ṣẹlẹ̀ nínú ayé ajínrere yìí? What happened in this? Ìyàwó ajínrere yìí. The wife of the evangelist. Ó wà nínú ipò ìlóyún. Was in pregnancy. Bẹ́ẹ̀ ni dókítà ayé yìí sọ wípé. Then the doctor of this was. Arábìnrin kò ní lè bí ọmọ inú rẹ̀ jáde fún ara rẹ̀. This woman cannot deliver the baby by herself. Àfi tó bá la abẹ kọjá. Except through operation. Amen. Amen. Ṣùgbọ́n ajínrere yìí. But this evangelist. Nínú ìgbàgbọ́ tó ní níṣẹ́ Ọlọ́run. In the faith he had to God. Ó ń yangàn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Always boast in the words of God. Nínú agbára Ọlọ́run. He was boasting in the power of God. Amen. Tí ọ̀pọ̀lọpọ̀ wa náà ṣe máa ń yangàn. Like a lot of God's people. Ṣùgbọ́n tá ò kíyèsí ipò tí a wà. But we do not. Tí a ò yẹ ara wa wò. We do not watch the gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Like the Bible says. Wípé àwa tí a sọ pé a dúró. That we that stand there. Ká wo ara wa wò bóyá a sì wà nínú ìgbàgbọ́ yẹn. Check ourselves whether we. Amen. Amen. Ajínrere yìí. This evangelist. Kò yẹ ara rẹ̀ wò. Never checked himself. Iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ nípa lọ́wọ́ rẹ̀ lótìtọ́ àti òdodo. Miracle was happening. Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ ṣiṣẹ́ mi àti iṣẹ́ ìyanu. The Lord was performing miracle through him. Amen. Amen. Nígbà tí ó gba àdúrà lórí wàhálà lórí ìyàwó rẹ̀ yìí. When he prayed for the problem concerning the wife. Ohun tó rí tó bà á lẹ́rù ni wípé. What he saw that frightened him. Bí ìyàwó rẹ̀ bá la abẹ kọjá láti bí ọmọ. If the wife delivers through operation. Dájúdájú ìyàwó yẹn yóò kú. Certainly the wife will die. Ọmọ sì lè kú pẹ̀lú ẹ̀. Even the baby can even die. Kò sì kò fẹ́ pàdánù ìyàwó rẹ̀. And he doesn't want to nítorí pé ó fẹ́ràn ìyàwó rẹ̀. Because he loved the wife so much. Àti kó gbàgbọ́ wípé kò sí tí Ọlọ́run kò lè ṣe. And believed there is nothing impossible for God. Ṣùgbọ́n kó mọ̀ wípé gbogbo kan bẹ nínú ayé o. But never knew there was a èyí tó wò tí ìwú jáde. The one that has not been. èyí tó mú ọwọ́ Ọlọ́run kúrú nínú ayé rẹ̀. The one that brought the hand of God short. èyí tó mú etí Ọlọ́run wúwo nínú ayé rẹ̀. The one that. Gẹ́gẹ́ bí a ṣe kọ nínú ìwé Isaiah 59 verse 1. Like it was written in the book of Isaiah. Kò sí àyè fún wa láti ka eléyìí. No time to go through it. Amen. Amen. Ṣùgbọ́n Bíbélì wípé. And the Bible says. ọwọ́ Ọlọ́run wa yìí kò kúrú. The hand of God is not. bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo láti gbóhùn wa. And his ears is not heavy. ó wá ní ọjọ́ kan. Then one day. lẹ́yìn oṣù mọ́kànlá. After 11 months. tí ìránṣẹ́bìnrin rẹ̀ ti wà nínú ipò olóyún yìí. When the wife was carrying the wọ́n wà nínú àwẹ̀ àti àdúrà. He was in prayer and fasting. wọ́n fi àdúrà àti àwẹ̀ jagun.
moving with prayer and fasting. Wọn ò fẹ́ lá abẹ́ ọ̀rọ̀ abẹ́ ìkọjá. To avoid being operated upon. Amen. Amen. Ó wá di ọjọ́ kan báyìí. Then there was a day. Ní ọjọ́ Friday báyìí. On a Friday. Tí wọ́n ní ìṣòro. They had vigil. Ó kù díẹ̀ kó wọnú ìṣòro yìí. It was a short time. Ìránṣẹ́ Ọlọ́run ajínrere yìí. The evangelist. Òun ló wà lẹ́nu iṣẹ́ ní ọjọ́ náà. Was at work. Òní yóò bẹ̀rẹ̀ sí ní ọjọ́ náà. He was to start the message that day. Ó pẹ̀lú ìyàwó rẹ̀ jọ jókòó. They were sitting down. Wọ́n bẹ̀rẹ̀ sí wo ara wọn lójú. They were watching each other. Ìyàwó jókòó ó ronú. The wife was sitting down. Ọkọ náà jókòó ti ìyàwó rẹ̀ ó ronú. And in fact the husband was sitting. Mo sọ nípa ajínrere yìí o. I'm talking about. Yes. And whatsoever thou shalt loose on earth shall be loosed in heaven. Yes. Then charged he his disciples that they should tell no man that he was Jesus the Christ. Praise the Lord. Hallelujah. Jésù sì dáhùn ó sì wí fún pé alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà. Yes. Kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfihàn. Kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ló sọ fún ẹ. Yes. Ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. It is my heavenly Father that has revealed to you. Èmi sì wí fún ọ pẹ̀lú pé. Yes. Ìwọ ni Pétérù. Yes. Orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé. Ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Yes. Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Yes. Ohunkóhun tí ìwọ bá dè ní ayé, a ó sì dè ní ọ̀run. Hallelujah. Ohunkóhun tí ìwọ bá sì tú ní ayé, a ó tú ní ọ̀run. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Look at the blessing that Jesus Christ poured over Peter. Ẹ máa wo ìbùkún ńlá eléyìí tí Jésù Kristi tó. Look at the word of promises that Jesus gave unto Peter. Ẹ wo ọ̀rọ̀ ìlérí àti májẹ̀mú eléyìí tí Jésù Kristi tó fi fún. He even told him. Ó tilẹ̀ sọ fún pé. That on that particular faith. Ó ní lórí ìgbà.